Ọba tó dàgbà tí ò lọ́jọ́ orí ó tóbi kò tún láfiwé. Ta ló dàbí rẹ̀ ta ló lè jọ ọba ayé kan ò ga tú ẹ rí. Ó dá ohun tá ò lè fọgbọ́n orí dá irú rẹ̀ ò gàlágà tán. Èèmọ̀ ni ẹbẹ̀ nìkan ọmọ ẹ èmi máa yẹ wọ́n sọ̀rọ̀ ẹ̀ fáyé. Ọbẹ̀ ìyọkan tó dàbí ẹgbẹ̀rún ajá ni tó ní múlìgbèrè tú ni anani rẹ ni tó kọjá ìròrí. Bàbá yẹ alágbàlà ìdájọ́. Ayọ̀fẹ́ Olódùmarè mo gbádùn ọlá Josh Aya Ọlájídé ló ní kí ìròyìn rẹ òkìkí ẹ kí n gbóṣù bá fò lórí ayé ó dúpẹ́ àánú ó ṣeun. Àfihàn fún ẹ olórí ayé àṣebá ẹ ẹni dáyé ìwọ màmá lápá ni ajíni amúni adéni anani arẹni aṣeni agbani ọba kan táwọn ọba tún ni. Mo kí ẹ kí ẹ àṣẹdáyé kò yẹ ṣe ọ̀tún lọ́nà ọ̀tún máa gbóríyìn fún ọba ni. Kò yẹ ṣe ọ̀tún lọ́nà ọ̀tún máa gbóríyìn fún ọba ni. Kò yẹ ṣe ọ̀tún. Láyé àtọ̀run ọ̀dọ́là alánà òní tó bọ́lá sáàyè tó fẹ́ kọ́lá ó ti dìde kan lọ́la bójú mú gọ̀ ló dá lọ́la kò sẹ́ni lè ní kò bọ́lá kúrò lọ́dọ̀ ẹ̀ ní ó dá lọ́la gbogbo ayé mà ló fẹ́ kọ́lá jẹ́ ti tàwọn kan lọ́la bá bímọ wọn sọ ní kọ́lá kò bá jóbìnrin àjẹbọ́lá ṣé gbogbo èèyàn. Gbogbo èèyàn tó jẹ́ bọ́lá ló wà nù ọ̀lẹ́ ló lọ́lá wáyé ewo tó bá lọ́lá ọlọ́run oko tó dọ́lá. Kò yẹ ṣe ọ̀tún lọ́nà ọ̀tún máa gbóríyìn fún ọba ní. Ọba olóríkì tó bá kọ́ yọ. Ọba olóríkì tó bá kọ́ yọ. Bó dánilàre tìǹú yọ ó tún lè fẹ́ bí ènìyàn ibi tá ò rò lè báyọ̀ ta ló lè pàṣẹ ẹgbàyọ̀ ẹni ẹdìbò fún lẹ́lẹ̀ yọ ó dákú bọ̀ látara ẹyọ ìtò pọ̀ lè dínkù ẹyọ. Ó dábànú jẹ́ ọ̀la ó dábànú jẹ́ ó dáyọ̀ ó fi sàbí pé ká má yọ̀ kò jẹ́ ẹnìkan kó wáyọ̀ nínú pákà láti yọ kọ́lọ́hún jọ̀wọ́ kó fàyọ̀ gbẹ̀yìn ọ̀rọ̀ wá o. Tàbí ẹ fọ rírì irun mélòó ni wọ́ ní lórí tó ló ń fọ ẹ lórí rí. Tó dọ́kun pẹ̀lú ọ̀sàrí. Ṣó ti dọ́kun pẹ̀lú ọ̀sàrí àpáta tó dá sórí igi inú igbó sórí ẹja inú ibú sórí ẹyẹ ojú ọ̀run. Ẹyẹ ojú ọ̀run sótìrí ẹranko igbó sórí orúkọ ẹ̀ náà. Mano pàkìrí ó lẹ́ràn ògbọ́n o. Ó lẹ́ràn ò náà pẹ́ lórí wípé wọ́n
feni to lori atopolo to gbe lori tinu tita atinu atita sa lori oye se otun oye se otun Malik, Malik, you are Ayola.